alátúnjó iná ìfẹ́ là kọjá òfin ìfẹ́ là kọjá òfin ìfẹ́ lọ́nà fi dáyé ìfẹ́ látara ìwáyé ìfẹ́ ní ká ṣe ohun tó tọ́. Akíndìyí ọ̀kàrẹ̀ wo bó ti wà yìí òun rẹ o ogun inú abẹ́nú gbọ̀ngàn o sáà bí mo ti pé ọ̀sà o yóò sì máa ju ọ ṣe ojú òní tì ọ ọ̀kàrẹ̀. àmọ́ ọ̀rẹ́ mi ó yẹ kájọ wá. ẹ̀yin pupa tó dàbí bòróró òun òun ń kọ́ ṣé ò sí. kí wọ́n bá sí lọ ni ó lóun lọ síbì kan. ọ jáde lọ yóò fi wá lọ́wájú ọ̀dọ̀ mi fún ọ ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀ ó ti mọ̀ dọ̀ mi èmi náà ń pè láwo aládùn àdó tí ń balẹ̀ tí ò kí ní pa ojú tí ń tẹnu bá sọ̀rọ̀ wọlé ní kókó kan lóun ọ̀gá gírígírí fọ́ máa lẹ́jọ́ wò mí ohun tó o bá ti fẹ́ òun ni kò béèrè yóò dáa fún ọ inú rẹ̀ ó dùn ojú òní tí ọ o bá mi kí lé o bá mi kí ọ̀rẹ́ rẹ o ló gbọ́ bá mi kí bòróró o. ló gbọ́ bàbá ògùn pọ̀. ọjà fẹ́ra kù o ọlọ́mọjà fẹ́ra kù lọ́sẹ̀ tó ń bọ̀ ká tún ra rí ọlọ́mọ